kàyéfì ló jẹ́ fún ọ̀pọ̀ àwọn èèyàn nígbà tí gbajúgbajà òṣèrékùnrin nì tó jẹ́ òṣèré tíátà tí ó ń gbé lókè òkun lásìkò yìí ìyún Yomi Fabiyi tí ó pariwo síta wípé ládùúrú akitiyan tóun ṣe lórí gbajúgbajà òṣèrékùnrin aláwàdà ní James Lanre Omiyinka ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Ó ní Bàbá Ìjẹ̀ṣà mà ti fibi sú orí òun, ó ti dalẹ̀ òun, tó sì jẹ́ kó di mọ̀ wípé òun kò lè gbàgbé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe náà nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni òun pàdánù lórí ìjà tó ń gbé fún Bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n tó ní ó jẹ́ kàyéfì pé lẹ́yìn tí Bàbá Ìjẹ̀ṣà tó da òmìnira tán níṣẹ́ ló fẹ́ fibi sú òun tó sì tó fẹ́ máa fi àwọn agbẹjọ́rò ẹ̀ tó máa fi dúnkòokò mọ́ òun. Ẹ rántí pé lọ́dún 2021 ní ìdààmú ló wọnú ayé Bàbá Ìjẹ̀ṣà onítíátà nígbà tí obìnrin adẹ́rìn-pòṣónú ni ìyún Dámilọ́lá Adékọ̀yà tó pé èèyàn mọ̀ sí Princess tó fẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà pé ó ṣe ọmọbìnrin òun kékeré kan tí kò ju ọdún 14 lọ tí òun gbà tọ́, ó ní ó ṣe é níṣekúṣe. Ọ̀rọ̀ yìí ló sì jẹ́ káwọn ọlọ́pàá kan gbé Bàbá Ìjẹ̀ṣà bí eré bí àwàdà. ọ̀rọ̀ yìí máa padà lẹ́yìn ó di nǹkan ńlá, ó sì padà di nǹkan tí wọ́n ju Bàbá Ìjẹ̀ṣà sí ọgbà ẹ̀wọ̀n sí. Eléyìí ló jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó lò bí ọdún 4 àbọ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Kódà ọdún tó kọjá ni wọ́n padà fi Bàbá Ìjẹ̀ṣà náà padà fi sílẹ̀. Ṣá o, lásìkò tí ojú ogun le fún Bàbá Ìjẹ̀ṣà, òṣèré tíátà tó dúró jù tó sì jẹ́ pé gbogbo ìgbà ni ló máa ń jà fitafita lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ó mà ní Yomi Fabiyi. Kódà nítorí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, wàhálà tí Yomi Fabiyi tó bá gbajúgbajà òṣèrébìnrin ní Ìyábọ̀ Òjó tó jẹ́ pé òun náà ṣàtìlẹ́yìn fún Princess láti jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà wọ ẹ̀wọ̀n. Wàhálà tí Yomi Fabiyi àti Ìyábọ̀ Òjó tí wọ́n fà lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà kì í ṣe kékeré. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé wàhálà kékeré náà kọ́ ni Yomi Fabiyi ló bá Princess fà tó ṣàdúró pé wọ́n parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà ni àti pé àkóbá àdábá ni, wọ́n fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni, wọ́n sì fẹ́ mọ̀ọ́mọ̀ gbé ṣubú pátápátá ni. Ṣùgbọ́n ṣá o, lẹ́yìn tí Bàbá Ìjẹ̀ṣà tó jáde, ọ̀pọ̀ èèyàn ló rò pé ẹni tí ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù nítorí pé òun náà làwọn èèyàn máa ń rí lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà ni Yomi Fabiyi. Ṣùgbọ́n nínú fídíò orin tí Bàbá Ìjẹ̀ṣà ti gbé jáde tó fi ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí tó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ó jẹ́ kàyéfì pé ò tiẹ̀ dárúkọ Yomi Fabiyi rárá. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni Yomi Fabiyi ló pariwo síta wípé níṣe ni ìjà mà ti dé láàrin òun àti Bàbá Ìjẹ̀ṣà, tó sì jẹ́ pé níṣe ló tó ń fi àwọn agbẹjọ́rò dúnkòokò mọ́ òun pé òun gbọ́dọ̀ sọ̀rọ̀ tàbí ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ òun náà. Kódà Yomi Fabiyi ní ọ̀rọ̀ òun ó dùn òun kọjá sísọ nítorí pé gbogbo nǹkan tóun ní lòun fi jà fún Bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n tó ní kán wá wo nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà tó fi san oore fún òun. Látìgbà tí Yomi ti sọ̀rọ̀ yìí lọ́rọ̀ ti di àríyànjiyàn àti awuyewuye ńlá. Bẹ́ẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà kò tí ì sọ̀rọ̀ tàbí fún un lésì dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n táwọn kan rò pé kí ló wá lè ṣẹlẹ̀ láàrin Bàbá Ìjẹ̀ṣà àti Yomi Fabiyi tó jẹ́ pé Yomi Fabiyi dúró ti Bàbá Ìjẹ̀ṣà tí gbogbo ayé mọ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àbí Bàbá Ìjẹ̀ṣà tàbí Yomi Fabiyi fẹ́ gbé fíìmù kan jáde, iná wọn dé bá bíi péjà wà láàrin wọn ni. Ṣùgbọ́n dásìkò yìí àwọn èèyàn ò tí ì mọ ohun tó ń ṣẹlẹ̀ ní pàtó láàrin àwọn méjèèjì.